òun o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó Wọlé Ọlá dálé lórí. Wọlé Ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò Wọlé Ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé Ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. Ajimoru mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. nígbà tí mi ò gbẹ́ni dání owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé lè ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò hajj mi. ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj ṣíṣe yín pé sá. ó pe otun lé torí pé ọjọ́ márùn-ún péré ni ṣe hajj èyí tó kù ziyara la fi ṣe. gbogbo tí Kùránì àti àdìsá níbuwa Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nu bà lágbìyànjú. torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Komorudeen Àjàlá lógún. ibùgbé tó dára ìtọ́jú tó péye wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́. wò ó kò sáyé àǹkà tí kè fọlọ́ngbò nílé ṣe Ajimosuru ṣe hajj pẹ̀lú sunna ni. nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀. fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà 14th November sí 27 November ní umrah oṣù Rabiul Awwal tá a gbéra umrah oṣù Ramadan ní 21st ní sí June 4 2019 ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ìrìnàjò àjò tẹ̀yìn máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931 Ajimosuru ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما خير الكلام كلام الله وخير هدي هدي نبينا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فكل ضلالة في النار. Ọlọ́run adúpẹ́ fún ẹ fọ́nfàní tó fún wa láti wá sí ojú ìwòran àwọn aráalé ní èmi ọjọ́ ìsinmi ọjọ́ ọ̀sẹ̀ tí ètò Wọlé Ọlá tí ó gorí afẹ́fẹ́ ètò tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn pọ́nbélé nìkan là ń múràn bẹ́ẹ̀ tá a bá dọ̀ pé kí ní ẹ̀sìn ní bá ṣe máa ń sọ àárí ọ̀rọ̀ Ọlọ́run àárí ọ̀rọ̀ ànábì àti ìtumọ̀ tí àwọn ẹni ìṣíwájú tó fún un bẹ́ẹ̀ náà láti mọ̀ wípé yẹniyẹni ká lè bá a sìn mí wọ́n tí ò bá sí bá a sè kò lè sí bá a là á tó bá sí nǹkan kan kò sí tá a fẹ́ rí la Alhaj Abdulyakin Ọláwálé Bákàrè bàbá àdínní gbogbo wa ní etí ọ̀sà bàbá bá ṣe máa tọ́ pé orí òní wọ̀ yín orí òní ta yín ọ̀rọ̀ sì ní wọ̀ yín torí pé ẹ ti gbéṣẹ́ àdínní ẹ ti gbé dání àwọn táwọn á bá yín lámọ bí èrò bó ṣe máa ń wá tó bàbá ọwọ́ yín ò ní kọ́nsálẹ̀ àpò tó bá dẹ̀ kọ́nsálẹ̀ àpò owó náà lẹ́wọ̀n àmújáde lágbára Ọlọ́run àtúntò wa kàn sí yín torí pé ó yẹ ká ti ṣètò kọ́tà tí a bá lọ yìí lọ́sẹ̀ tó kọjá ní Alájà Rukayat Àgbékẹ́ Kàsálí ànìkan ni màmá tó ń bá wa dá sí ètò yìí ara àwọn èèyàn tí wọ́n ránṣẹ́ sí wa lọ́tún lọ́sì nítorí pé látàrí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ni ètò ẹ̀sìn ti nídìí ìrànlọ́wọ́ àwọn èèyàn lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì wọ́n ní owó òun ní kẹ̀kẹ́ ìyìn rere. We thank Almighty Allah for giving us this opportunity today to come unto you live. Wọlé Ọlá, a program based purely on religion. And when we say religion, we are talking about religion of submission to the Creator, which is Almighty Allah, and that is Al-Islam. And when we are saying religion of Islam, we have three references: the Quran, the word of Almighty Allah; the Hadith, the sayings and the practice of Holy Prophet Muhammad sallallahu ta'ala alaihi wasallam, and the view of the pious past predecessor, those who are live witness to the revelation of the Quran, and they accepted Islam with Holy Prophet Muhammad
sallallahu ta'ala alayhi wa sallam. bájú máa sọ pé Allahu gayatuna wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yadkhuluna ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. adúpẹ́ fún sáàtì ramani oníkàwáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò tani ó po Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mutí tani ó po Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mugbó tani ó po Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn ṣẹbọ tani ó po Olúwa lẹ́jọ́ adúpẹ́ fún sátìrámánì tóníkàwáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn tani ó po Olúwa lẹ́jọ́. ẹ̀sìn ṣe pàtàkì ó wá gbàgbọ́ lórí tí oníkakú bá gbàgbọ́ lọ́dọ̀ tàwa agbàgbọ́ pé Ọlọ́run bá ẹyọkan ṣoṣo ni òun ló gbé àwọn òjíṣẹ́ dìde. That's our belief, that's what we believe, and that's what we stood upon, because we believe Almighty Allah is only one indivisible, and He sent a lot of messengers and prophets to guide mankind to the way of guidance so that they will not regret on the day of resurrection. Níjẹ̀jọ́ a sọ nípa religious tolerance, because Nigeria is a multi-religious society and there is no way we have two popular religions in this country, even in the whole world, Christianity and Islam, and majority of our laws, the rules and regulations is comparable. We are more nearer than any other faith, the Christian and the Muslims. We believe so much in all the prophets. We believe in the books and many things, particularly when we're talking about resurrection. So last week we discussed fully that those who are persecuting the Muslim and the Christian, they are the idolaters, the traditionalists, because they impose curfew, they rough-handle people, even sometimes they maim and they kill people. You have a lot of instances, like Bisiru Apalara was killed by the Alawo Pa. Alfa Sofara Akodo was killed by the Alawo Ijinla at Epe. So Ilila sọ wípé kíjọba regulate activities àwọn ẹlẹ́sìn kàn jẹ́ kí ẹ̀sìn kó dúró sí ilé ìjọsìn. ẹ̀sìn tó bá ti bá máa bọ́ sójú títì kó mọ̀ pé wàá bẹ́ẹ̀ lómi ìpàdé ó dẹ̀ gbọ́dọ̀ infringe lórí right tiwọn. That is it. A máa ní a lot of peace because ó gákó lè gbàgbọ́ nínú tó bá fẹ́. ẹ̀sìn Islam kó dúró sí mọ́ṣáláṣí ó lè enforce òfin ẹ̀sìn ṣe tó lọ lójú títì. ẹ̀sìn Christianity kó dúró sínú church ó lè enforce òfin ẹ̀sìn Christian ṣe tó lọ lójú títì. ẹ̀sìn sí ìbílẹ̀ kó náà dúró sí inú ìgbàlẹ̀. So bọ́bàtà sífìlà oppression ni but ìjọba máa ń dákẹ́. àwọn sọ pé nìkan ni wọ́n involve o but ń postpone evil days ní ulaso. àwa mú àwòrán kan wá eégún tó na ọmọ kan nílùú Calabar wọ́n dẹ̀ já ẹgbà ó bẹ̀rẹ̀ sí wú eégún nígbà tí eégún pé agbára wọn gbà mọ́ ó sọ di gídígbò ẹ̀rí ara ayé ń bára ọ̀run jà. So tó bá pè nǹkan tó máa nídìí kí wọ́n lo àwọn dangerous weapon bí ó ti padà rí nìyẹn. So government should pay a lot of attention to the activities of the religious bodies, because there's no way you can do without religion, particularly we Muslims. You can't do without worshiping Almighty Allah. Allah make it compulsory in Quran 2 verse 21, Quran 56 verse 51, that He does not create men and jinn except to worship Almighty Allah. So when we are dressing, when we are eating, when we are eating, when we are drinking, when we are sleeping, all our action is being guided by religious rights. So àwọn wáyé wá ṣeré rárá. Quran 30 verse 28 ni pé ilé ayé kìí pápá ṣeré rárá àwa ìwà sí lọ ni. àmọ́ lẹ́nìí a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìyá wa tí wọ́n súnmọ́ wa jù náà ní Kristẹni. àwọn iṣu tí máa ń wá nílùú Nàìjíríà tó pọ̀, àgbà kan la sọ̀rọ̀ OIC, àgbà kan la sọ̀rọ̀ Sharia, àgbà kan la sọ̀rọ̀ Islamic Bank, Islamic Finance. àwọn Christian afẹ́kọ̀ọ́ rẹ̀ láìsí pé Islam is a way of life. It's a way of life. We're not playing Sharia, but we don't have the right. Also in Quran 2 verse 156, He said, "La ikrah fi din." There is no compulsion. You cannot compel anybody to obey. So we cannot compel you
to follow Islamic banking, to follow Islamic insurance, to follow Islamic sharia. We can't. But let us practice our religious in fullest. That's what we are asking for. Lè ní kẹ́kọ̀ọ́ wá sí Islamic bank àlèjáìsì ti wà ń sìn ẹni tó bá fẹ́ ló ń kó lọ bẹ́ẹ̀. Sukuk bond tí wọ́n ń ṣe títì nílẹ̀ east náà mílíọ̀nù náà Muslim tó wà ní east. Sharia ó ti wà ní north for long ló jẹ́ pé west níbi náà ti ń lo customary court ní north sharia court ni. So táwọn tó bá wà ní south bí náà bá wá béèrè fún pé ẹ jẹ́ ká ní our own sharia court àti ìbéèrè jù. Tolerant láti ní pẹ̀lú ra wa kò sí lẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ̀ ní rí ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ́sìn Christian ẹlẹ́sìn Muslim. It's not possible. I'm not talking about the north but in this west, southwest particularly, as you are seeing Ogundairo, you be meeting Francis, I said I'm meeting Moshood, bọ́lọ̀ bá ṣe dà wá pọ̀ nìyẹn. So ìjọba ní kó wá take àwọn the right step. The present constitution ti Nigeria lò 1999 ni and e give us guarantee freedom of worship section 38 ẹwà ọgbẹ́ta ti wà lẹ́nu ẹ̀ wípé allow our daughter to be using hijab in the school. Nílẹ̀ agbára ẹ máa wọn Victoria yẹn wá fún wa ní last Tuesday a wà ní court 9 Ìṣàbọ̀ l'Abẹ́òkúta níbi tí a little girl ọmọ kékeré tó wọ secondary school tí wọ́n prevent her from using hijab ní Gateway High School l'Abẹ́òkúta and àwọn òbí ò dẹ̀ take law into their hands láti lọ court afọ́k ní school yẹn. They sue the government. Ètò tí Christian mo máa sọ fún yín o. They sue the government for the fix hearing second hearing la lọ fún ní last Tuesday yẹn. You can imagine àwọn pastors tó wà ń bẹ̀ wọ́n ti kún court káwọn Muslim tẹ̀ tó dé rárá. A case that does not involve Christian party. The same thing náà ló ṣẹlẹ̀ lọ́yọ̀ state international school Ìbàdàn tó wà London University of Ìbàdàn àwọn náà lọ sí court níjọ́ Friday tàbẹ́kùtà ń sìn a máa padà lọ́bẹ̀ níjọ́ Wednesday on the 16th bẹ̀tì Ìbàdàn yẹn wọ́n fi ẹ̀ sí February 28th bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ tó wá dago méjì l'Abẹ́òkúta ní Ẹ̀gbá Central Mosque àwọn ará Ògùn state máa ṣe meeting. How do they tackle issue? Ohun tó easy lọ̀rọ̀ yìí education ò ní í ṣe pẹ̀lú pé bákan nìkan ṣe múra àwọn òyìnbó ni wọ́n gbé dressing wọn wá fún wa a lot of students tó jẹ́ ìjábá ẹ̀ ló excel with hijab even with niqab. Ngbà tá a kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ first high court ó give judgement in our favour second high court ó give judgement in the government favour quote me right, in the government favour not in the Christian favour. We went to the appeal court. Out of the 5 judges unanimous na one judges márààrún yẹn wọ́n sọ pé the children have the right to use hijab in the school. I'm very happy. I was there mo wà ní kóòtù níjọ́ yẹn nínú àwọn reporter iléeṣẹ́ tàwa wọ́n wà ń bẹ̀ cameraman wọ́n wà ń bẹ̀. They grant us victory. Nígbà tá a wá win lápí court làwọn kan níṣẹ́ ìwádìí tí wọ́n lọ gangan nìyẹn. They were not there at the high court, they were not there at the appeal court. They now said they have interest in the case. Why? So ẹjọ́ tí wàá wà ní Supreme Court ń sìn ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa nínú ẹ̀sìn tiwa tí wọ́n bá ti bàlágà tó bá ti menstruate ó gbọ́dọ̀ máa cover ara ẹ̀ because tọ́lọ̀ bá dá obìnrin ní kọ́ máa wà obìnrin máa wà admirable ó máa entice àwọn èèyàn kò sí bó ṣe lè rí tó máa rúbi tó ní appreciate ẹ̀ kò sí ọlọ́ba ló dá obìnrin bẹ́ẹ̀ so and the only way tí ẹ máa fi curb sexual harassment or sexual assault oníkóbìnrin dress modestly go dress properly and this dress we are talking about is not only in the Quran ó ti wà tipẹ́tipẹ́ káwọn obìnrin ti máa dress modestly. If you go and look in Genesis 24 verse 56 I quoted it again Genesis 24 verse 56 when Rebecca saw a man coming to their farm and she asked who is this man coming
And the servant said, "Is our master." And Rebecca took a cloth to veil herself. Lọ́kà. So látàrí dára àwọn obìnrin tí máa ń gáìdì ara wọn. Rebecca wà nínú oko. Ó dẹ̀ rí ẹnìkan tó ń bọ̀. Ó lè fi lọ́wọ́ ẹrú pé tẹ́lẹ̀ tó ń bọ̀ yẹn ọlọ́gà wa ni o. Rebecca dẹ̀ mú aṣọ ó fi bo ojú ẹ̀. Veil náà lọ bẹ̀ lọ́ka. Genesis 24 verse 56. Obìnrin máa ń gáàdì chastity ẹni obìnrin kì í kàn déédéé okùn èyí náà máa fi polówó ọṣẹ máa fi polówó ọ̀dà máa fi polówó táyà máa fi ní polówó báírò. Ìwà wò lé ní how useless they make women. So kì í ṣe kéètò ní Old Testament no tún wà lọ wo New Testament 1 Corinthians chapter 11 verse 5 to 6. 1 Corinthians chapter 11 verse 5 to 6 kí ló sọ. Ó ní ohun ìtìjú ni fún obìnrin láti máa sọ àwítẹ́lẹ̀ láì bo orí rẹ̀. Tó mi wá rí pé òun ò lè borí ó ní kó fa irun orí ẹ̀ ó dàbí ọkùnrin. So he made it compulsion that for a woman to prophesy without covering her head is abomination. If she cannot cover her head, then let her shave her head. 1 Corinthians chapter 11 verse 5 to 6. Torí pé a fẹ́ ní education àwọn agbàgbé ọ̀run. We don't do it in Islam. Olùbáni wà pùtà gúfì máa dákun dára àkhírà wà látàsà rẹ̀ síbá kàmínà dúnìyà. Seek for the hereafter, but do not forget your portion in this world. So a fẹ́ ṣe súdù, a fẹ́ ráyísá, àwa nígbẹ̀tọ̀ wa. No, this country belongs to everybody. You have right for your religion, I have right for my religion. You see? Ẹjọ́ wà lọ́sùn náà àwọn tí wà lápì kọ́ọ̀tù báyìí wọ́n ti wà lápì kọ́ọ̀tù nígbà tí Ọ̀ṣun náà bẹ̀rẹ̀ tí wọ́n win ní high court the second day the Christian the Khan àtàwọn traditionalist wọ́n wá wọ sultan wọ́n wá aṣọ ọjọ́sìn lọ sí school kódà mí gbé ìwọ̀n dání wọ́n tó lè múra ọjọ́ kejì wọ́n wo picture egun ló ń rìn bọ̀ atọ́kùn wà wájú atọ́kùn fò kọ́tà egun òrí kọ́tà egun jásí kọ́tà so káwá nítorí pé o jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ kó o múra egun lọ sí skul tó bá ń jásí kọ́tà lọ́nà skul tó bójú mu because o ti cover atọ́kùn ló ń mẹ́gun rìn so atọ́kùn fò kọ́tà egun òrí kọ́tà egun jásí kọ́tà and ó dẹ̀ wọ́n á nú àwọn Christian religious body tó jẹ́ pé they were pure tó bá ti wọṣọ white yẹn wọ́n ti dẹni mímọ́ tí a wá wọlú aṣọ bẹ́ẹ̀ lọ sí class tá a bá tiẹ̀ wá sọ̀rọ̀ nípa coloring ìmí inú wọn gbàgbọ́ nínú yellow ìmí wọn gbàgbọ́ nínú blue ìmí gbàgbọ́ nínú red ìmí gbàgbọ́ nínú white kò sí colour táwọn òfin lè ṣe ìjáàbò ní gbogbo ṣáàtì kí ni kó ti flow kó má tight kó yẹ àwọn ìjáàbò táwọn yẹn ń káàkiri ẹlẹ́mi tó ń dirun wèrè sẹ́yìn tó tún lò ìjáàbò yẹn kọ́ la ń sọ ìjáàbò tó ń pè ní ìjáàbò ní flow flan gown tí ò ní show any contour ìjáàbò tó ń ṣòro gbogbo báyẹn yẹn ń ṣe ìjáàbò tó ń ṣòro bàrà àdìẹ yẹn ń ṣe ìjáàbò fọmọ school ìjáàbò tó máa cover àgbáyà wọn tó bá ti matured kí ló lè ń bẹ̀. The Constitution says right of freedom of religion, freedom of association. We are waiting for the Supreme Court judgment. But àjọ gbélé ni Christian kọ́lé Muslim rent ẹ̀ Muslim kọ́lé Christian rent ẹ̀ Christian dá company lẹ̀ Muslim ṣiṣẹ́ ń bẹ̀ Muslim dá company lẹ̀ Christian ṣiṣẹ́ ń bẹ̀. PDP, APC, AAA, shop by shop party. ZLP, LP, gbogbo ADAD. Every Christian, every Muslim nínú yín tí Nàìjíríà bá ń play religion oníṣẹ́ kínní kò ní come into it. Why tá a wá fi lè bára wa gbé nítùnúntùbí kẹ́nìkan máa oppress ẹnìkan. There was a time in this Lagos state of ours and the 6 tutor general 5 of them they are Christians. Tá a kàwé rárá ni. We are appealing to the Muslim body. Àgbọ̀nyín bá à ń bẹ̀ yín ni go back to history ẹ̀yin Muslim body gangan ẹ lọ wọn bàbá tí wọ́n dá Ansarudeen nílẹ̀ Nawarudeen Zumratu Ahmadiyya àtàwọn gbogbo Christian yẹn wọ́n dá á lẹ̀ nítorí ẹ̀kọ́ ni
Chief Imam Basil Augusto, the first Muslim lawyer àti baba Jibril Martin school yẹ. Àwọn school missionary lẹ́ni náà èyí náà find it difficult láti lo hijab àníkẹ́ fọ́ọ̀sì ẹ̀ lórí àwọn ọmọ yín àmọ́ encourage wọn nítorí pé àwọn èèyàn fẹ́ ka ìwé láyé àtijọ́ náà fi sọ Muftau di Meredith wọ́n sọ Abdulrasheed Richard èyí tẹ́ wá jogún school yẹn lẹ́ni ẹ̀ wá mójú tẹ́sìn and there is nothing you can do. We are appealing to God to give us peace, to give us tranquility, to give us stability, and we are every day rebelling against that God. And he said in the Quran, "Inna Allah yughayyiru bi qawmin hatta yughayyiru bi anfusihim." I will not change condition of any community unless they change their way towards me. Ẹ wo báwo yẹn frustration àwọn yóò dẹ̀ para wọn àwọn tó bá dẹ̀ para ìlú Islam ó tún lọ jìyà lọ́rùn ni. Èmi mú sniper èmi hanga rẹ̀ èmi já sínú mọ́tò èmi já sínú odò nígbà tí ò sí religious guidance. Ohun tó yẹ kí ìjọba ṣe ni pé they should make it compulsory religious education from primary school. Pẹ́pẹ́lẹ́ wo náà ni ẹgbẹ́ ọlọ́pẹ̀lẹ̀ fún náà kò dé anybody lọ́wọ́ àyẹ̀wò àlọ́dọ̀ Ọlọ́run oní Christian ẹgbẹ́ teacher fún oní Muslim ẹgbẹ́ Arabic teacher fún wọn ẹ jẹ́ kí ọmọdé wa imbibe lesson from the beginning. You can imagine. Governor was present and people are disrupting political rally. Governor under dignitaries. Kí ló fà? Kí ló tó wá kù kí ló kù? But then wẹ́lì máa jà in the presence of an incumbent governor. My brother, kó kẹ́ ń sórí ara ẹ̀ lóko o. You can see how these people reign supreme because they do not imbibe with religious duty. And we're Christian àti Muslim àwọn alápọ̀jù. Let us come together and agree on what binds us together. The Bible is there, the Quran is there. I've quoted for you where Bible said Rebecca covered her face. Genesis 24 verse 56. I quoted for you 1 Corinthians chapter 11 verse 5 to 6 where he said women should cover their head. And it was in the Quran. It was in the Quran. Quran 24 verse 31. He said, tell the believing women they should lower their gaze and they should guard their chastity and they should cover their body. Nínú Quran orí kẹrìnlélógún ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n ó ní ẹ sọ fáwọn obìnrin onígbàgbọ́ òdodo kí wọ́n rẹ ju wọn lẹ̀ kán ṣọ́ abẹ́ wọn kán dẹ̀ gbé kìmọ́ọ̀rù wọn wọ̀. So ó dédé verse Quran 33 verse 59 ibẹ̀ ló ti wá wà very very explicit. He made it very very clear without any ambiguity. He said, "O ye prophet, tell your wife, your daughters, and the wife of believing men." And mẹ́ta tọ́lọ̀ bá ní kàn ṣe kí ni kàn bójú nìyẹn. So àkọ́kọ́ náà òkìṣẹ́ ẹ̀wọ́ ànábì kò bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ òkìṣẹ́ ọmọ ànábì kò bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìyàwó onígbàgbọ́ òdodo ni ẹ́ ó ní yúdù ní nínú àlẹ́ yìí náà mí ń jà láàbìbí iná. Let them put down their flowing gown. It is commandment from Allah, not from our own willful desire. No. So we are appealing. This country is a great country. Ẹ lọ wo tó ṣẹlẹ̀ ní Iraq, ní Iran, ní Afghanistan, ní Syria, ní Yemen, ní Libya, ní Nigeria, ní Egypt. You are not resting. Ìjẹ̀sìn ò dáa kò fẹ́ for anybody. Let us tolerate each other. We are appealing to the Christians of Nigeria. Do not fan the ember of disunity. Do not fan the ember of discord. Do not fan the ember of riot and thuggery. It does not pay anybody. We Muslims, we are law-abiding citizens. That's why we go to court to seek for redress. At this junction, I'm giving thanking to those who are in support of this struggle, hijab struggle, starting from Morik, Muslim Rights Concern, headed by Professor Isaac Lakin Akitola, Hijab Right Advocacy, Ajia Mutiat Orolu, MPAC, MSSN, TMC, Mulan, Muslim Russia of Nigeria, Nakomio, Ansaruddin, Nawaruddin, Nasfat, Jamaat Islamiyah. There were many. All of you, we need your support.
particularly Form 1, our mother, Federation of Muslim Women Association of Nigeria. Let us rise up and fight for our right. Let us rise up and seek for our right. Ẹ̀tọ́ ọmọ wa nìkan borí nílé ẹ̀kọ́, ìwé òfin gbà wọ́n láàyè, Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀yin náà múra dáadáa, kẹ́lẹ̀ fi encourage àwọn ọmọ yín. Àárín jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ tèmi lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀. A bẹ̀rẹ̀ kọ́ nípa ájì, kọ́lọ́ máa ṣàṣírọ̀rùn fún wa. Alhaji Abdulyakin Ọlábákàrẹ̀ mo dúpẹ́ fún yín láti bí ọdún 15 tẹ́tí dúró ti ètò yìí Ọlọ́run ní lójú ti gbogbo gbàtà bá ń bá yín ẹ lè máa dá wa lóhùn. Bákan náà àwọn alájà Rúkà tàbí Gẹ́ Kàsálì àdúgbẹ́fẹ́ náà ẹgbẹ́ náà bàbá Dr. Murtada Badeka Busari Al-Hujjaj International ẹgbẹ́ tẹ́ ló tètò ní Ọlọ́run máa ṣe kíni a máa dúró tì yín o. A lọ sí umura nínú àwẹ̀ ní agbára Ọlọ́run ní May 24 adé ní June 4 lágbára Ọlọ́run May 24 sorry adé ní June 4 àmọ́ ájì a lọ ní August 1 adé ní August 18 so àwọn èèyàn ti ń sanwó ẹ lè pè mí lẹ́yìn ètò yìí lórí 080-233-653 lẹ́ẹ̀kan sí ká tó máa lọ 080-233-64653 Jídísátì Bàsírọ̀ ó wà ní marina ìbẹ̀nà làánà lọ́tà bá ti kó omi ní outer marina ni a ti ń ṣe léni Dr. Sharafadeen Gbadebo náà ni wọ́n máa dá lẹ́kọ̀ọ́ lóṣooṣù tó bá dẹ̀ on the 26 ní oṣù yìí ẹ pàdé Dr. Sharafadeen Gbadebo ní Lagos Central Mosque lẹ́yìn sọ̀rọ̀tò zuri sí sọ̀rọ̀tò asri wọ́n máa sọ nípa the role of imam in multi-religious society subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. The Lagos State Muslim Community LSMC has called on the gubernatorial candidates in the 2019 general elections to allow Muslim students in state-owned schools use the hijab without molestation. The president of the LSMC, Professor Tajuddin Gbadamosi, made the call during an interactive session with the governorship candidate of Lagos State of the Lagos Central Mosque in Lagos. Professor Gbadamosi, who led Muslim dignitaries during the session, told the gubernatorial candidates that willing students in government-owned schools must be allowed to use the hijab without any form of assault. He stated that the demand for the hijab in the state-owned schools might be a major criteria for supporting any political party seeking the Muslims' vote. There have been renewed cases of assault on Muslim students in hijab by non-Muslim school administrators in Lagos schools, despite Governor Akinwumi Ambade's decision to lift the ban on the use of the hijab on uniforms in accordance with the appeal court judgment. I am Bushra Olagunju reporting for Muslim News TV Nigeria. Give my life anything just to be with you. I feel so lost at times. I hold the Ajimoru mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. nígbà tí mi ò gbẹ́ni dání owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé lè ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò ájì mi. ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj ṣíṣe ẹ̀yìn pé sá. ó pe otun lé torí pé ọjọ́ 5 péré ni ṣe hajj èyí tó kù ziyara la fi ṣe. gbogbo tí Kùránì àti àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam mẹ́nubà lágbìyànjú torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Kobordin Ajala lógún. ibùgbé tó dára ìtọ́jú tó péye wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́ wò ó kò sáyé àǹkàtìkè fọlọ́ngbò nílé ṣe Ajimosuru ṣe hajj pẹ̀lú sunna ni. nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀. fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà 14 November sí 27 November ní umrah ní oṣù Rabiul Awwal tá a gbéra umrah ní oṣù Ramadan ní 21st ní sí June 4 2019 ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ìrìnàjò àjò ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931 Ajimosuru ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí. wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Ajala àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday. wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.
Thank you.